وعند الطرق فمن يرحم سواك. الله عظم قدر جار محمد وانا له فضل لدي عظيما في محكم التنزيل قال لخلقه صلوا علي وسلموا تسليما. صلاة على النبي الكريم صلوا عليه الوني وسلموا تسليما. نعم الله عظم قدر جار محمد وانا له فضل لدي عظيما. أدب فو الحمد لله. الله عظم قدر جار محمد وأنا له فضل لدي عظيما. ألوني لا دب فو oba to se pe gbogbo to ti se wa mo ti se wa lowo n ti o to pada sele ti o ti sele oloko gbogbo e Allah azuma qadirajahi muhammadin wa ana lahu فضل لديه عظيما. ما قد كان تسلى لسيو تسلى مجا سلى سيو أتين سلى سيو لو لو أبي أتين سلى سيو لو أتين تو لرو بي يو سلى تيو قد سلى تيو قد سلى بقوة أولوني الله عظم قدر جار محمد وأنا له فضل لدي عظيما. مبارنا تبقى بنت سلسين أولوني أولوني أبو وعي بنت سلسين أولوني أولوني sọ́sì nígbà gbọ́dọ̀ lóko tí ó padà sẹ́nu kò ní tayọ ọlọ́run kò ní tayọ ọlọ́run kò ní dà kò ní dààmú. Àwọn asọ́mà kọ́dìrọ̀ já ìmọ̀hámàdìyàn wà á náà láwọ́ fọ̀bìláwọ́láde àzùmá. Kódà ìbí tọ́lọ̀ bá tún wá gbé ìdájọ́ sí ìpèsè kò ní ìbànújẹ jẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn lò bóyá kó jẹ́ tó bóyá kó jẹ́ tó tẹ́mi rẹ gbà pé kò ń ló tọ́ sí àwọn ìbítọ́lọ̀ bá ti sí kẹ́mi rẹ gbà pé tó ń fẹ́ ọ̀tọ̀ ìtọ́lọ̀ ń fẹ́ ọ̀tọ̀. fi mọ́kámi tanzini ọ̀là lìkàlẹ̀ pé gbogbo tó bá gbà láàfún láàfún ẹni tí ó dààmú kú ni wọ́n sí bẹ́ẹ̀. ẹni tí ó dààmú kú ní sọ bẹ́ẹ̀ ní sọ bẹ́ẹ̀. kí ló ń fún nǹkan tọ́nà mọ̀ kọ́ fún ọ kí ló fẹ́ fún mọ̀ burú náà. ọgbọ́n wo lè yóò dá sí tí ọlọ́run tó dáwọ́ ọkọ tí ò kọ́ fi mọ́kámi táwọn sí ni ọ̀là lìkàlẹ̀ pẹ̀lú. ọtí yóò gbà lórí òjì ní. sọ́lọ́ aláìyé wọ́n sáré mọ́ ta sèlémà. sọ́lọ́ aláìyé wọ́n sáré mọ́ ta sèlémà.
mutaslima. Ma la yakunu fala yakunu bihilatin. Enter Benoisi. Ma la yakunu فلا يكون بحيلة. أبكى ونكسل بروك أبدا كما هو كائن سيكون. يو قد أسل سيكون ما هو كائن في وقته. وأخو الجهالة متعب محزون. لا تمن كيف ولا نساتي يا محمد الله عليه وسلم. سيكون ما هو كائن في وقته. وأخو الجهالة متعب محزون. ما لا يكون فلا يكون بحيلة أين بالواجب أبدا وما وكائن سيكون. أكيا وفاوا Baba, Olorun ba ke baba si. Amen. Let's see amen. Sayakunu ma huwa ka'inun fi waqtihi. Baba wa fada. Shek tajul adam. Wa akhri jahalati. Olorun ba ke won si. Mahzun. Chi ori na ri akole yo farapa ma
الدنيا وفي العيش لا تطمع. جماعة جماعة كلا ما تبدأ ولا مناني تبدأ ولا مو كاركو ما تنقفوا علي يا راي علي ورمجي اللي كده على وكاكي ولي وما يا وان في أقوال باوجا وان في باوجا ore won le para won ka kiri won le para won kero ba je so un pa o e ma je ntari e jo sari asaku ni allah dai hirsa ala dunya wa fil aish la taqma anabi yusufu alayhi salatu wassalam eh sobe alayhi salatu wassalam eh wi jake dai Arabi Yusufu, Arabi Yakub, Yakub, Arabi Isaka, Arabi Isaka, Arabi Ibrahim. Dahiri sa'ala dunya. Enu Arabi Yusufu ba, bede mi oma Arabi, oma Arabi, oma Arabi, oma Arabi. Wafil aishilat poma. Maybe not even count. Oh, God. Oh, God.
gbogbo kan lo ma pe tani o da da mu dairisa ala dunya seri e ko tusi mi e ko tusi baba dipile jukuti be e fara bade wa fi aishila ta qoma ala ba yo ba na be nsofo wala tajima Alafo iba to bi sonu to bi sonu ko to pare baba re 80 years ni 80 years Allah omo 17 lo ba te bi so si kanga so si kanga esi esi o wa lo o lo o lo to fi joba to fi pada wa 80 yo fun ni 97 23 years Never to padi babe to padi babe te ba si o je 120 years 120 years abi odo to lo to ikunu to lo to ikunu o fi aishila ta poma me lo gano wa igbadun me lo lo igbadun wo fe be o fe ri adanwo o fe be ni o fe be ni ikalo fowo mu nto le mo ye gbadu aye asaburu ala ibadai allah bo lo ta ri adanwo si o fisuru pade fisuru pade e ila ma ramaka daru yauma binakibatin jama eyin odo odo Not over 17 years. Before 17, you used to put your car. No, put your car. Allah, Koko, to say, Allah, Koko, to use to say, Omadumer San, Jose, Omadumer San, and Kenya, that to say, Kenya, that to say, oh, what's that? That way, you give that our papa, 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 mawo o ti ni buni amen nigba na we bi ngba o ope ko to bi mo le ope popa wa popa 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 ah sa bai ke kere ka wa u bai o ka wu ke kere ka sa o ka bu ayo ku mo le ni o ka mo le ni baba ni si nenu re nenu e o se jo e ko re lonu o yi wi o o yi wi فهي إله صبرا وأوسع له صدرا won an kira ti keke o kare o di baba da apese le nwo o wa mu abo je ti e loto o mu kire ah ye ya di dire o toro eyi o toro ri lo lori lo tori bi ma mo ti loyun re a ka npo mi lowo ti mo bi ni owo ti o ni lo ti nanu yin o idha ma ramaka dahru olori kan pawo niba to bi bayi te ba ro ti e po bru e ba fura e kojo ko ba ro wo ya wo re wa ya ma bin akibati bulo wi fa hayya ila sabra wa aus'i lahu sadra anabi yusufu alayhi salatu wassalam baba re ti wa mo ni olu omo o ti mo lo lu omo wọ́n ma mú ká ìmọ̀ mú ká fẹ́kẹ́ tẹ̀lé ní ìlú yìí wọ́n ma mú ká ìmọ̀ mú ká ìmọ̀ mú ká ọkọ̀lọ̀ sèmétì lẹ́yìn ni ọkọ̀lọ̀ sèmétì lẹ́yìn àwọn ẹ̀gbọ́n rẹ̀ àwọn ẹ̀gbọ́n lọ sèmétì lọ sèmétì ṣàmúwò náà wà náà ọjọ́ sèmétì rẹ̀ ah ṣé ẹsẹ̀ tẹ̀mí bàbá tiẹ̀ kọ́ ìlànà ọmọ ká dáhàrò Never one, you know,
sabrahu wa awsa'i lahu sadra. Awani ihi. Now. Baba wa ti fi han nisi. O ti fi han bayi. Eyin obi mo fe kekeko. Kekeko. Baba wa ti fi han nisi pe eni to fe ni mo ma tin se baba mo. Pe eyi ta ri pe yo yan yi. Yo yan yi. E je dawe ko lori. Koleba debi tin lo ila mara ma kadaru yauma bin akibati ila yo ba nabe mi sofu fa hayi ila o ayuba wa asaila sadira joko okunrin o ti sawada ju won to da filaborin serious won to da filaborin won ti se awada ju won na ma da filaborin da bori. What is your water to? What is your water to? That you don't come to look back at what? What are back at all? Sally Joku. What point you need to know? That's so for what you go. That's so for. The woman is in the way that our authority will be kind. Now, Ilama Ramaka Daru. Ephema, you're made of that. Every day you said, you like it. Ya ma bi nakbatin e biri mi ta boye se wa sun e ma ni dada e kai o e kai ba fa hayya ila sabra wa aus'i lahu sadra ate ba se nka wo ni o le mo mi a do ti pe nle aba to jade lo mo mi gbogbo atenti fu wo ranse ofa na ti lo school Oma wa si ni gugu won. Ila ma ra ma ka dahu. Jama. Jama. Won je ni kan lo omo ofa ni Abuja. Ni Abuja. O na wa po gan. Po. O wa je office la kan. Ah. Baba yen wa npara wa npara. O ti no more than 10 million mo da lo. Mo da lo. Lo wa ni ah ah. Pe. Omo ofa lo ko be ni kan da ro fun ni. Ko na ro. Omo ofa ni ke. Se mo imam. Only Bata Wake, Mawashi was in it. No matter what the Ferra pretending to love her. Koda, Idea, Nepare, Nibem, a wedding as well. That's all done. Whatever room, whatever go find you are, you don't treat it. Because the Parabu are meditating with that room, that room. And yes, I did have visited out. I told my mother that. Then, Ila ma ra ma ka daru. Ya ma bin akibati everybody you man never let down hey you know hey you wait that down oh say you wait that down sabira jama jama baba yusuf jabi lana omo re won da ba won lebi won da lebi omo re awon me won ti o jebi won jo jebi nti baba ri ka won ri won la won ri and you be a senuko tebaro mo te gba che e lo senuko senuko ba yoku ba le pa won le majo jiri e won le majo jiri e obi omo bi merin merin o je je ko pe kan nu won joke je o tun wa pro to che ko pelu mi ko pelu mi o ni kan ro tun pe joke ta o ni kan gbe gba ti oko to gbe igogoro joke ni o tun mo lo ora bata fun wale ora bata fun ha yoku wa mi ori ori che mi ni pe o ni jiri e Omo ta ba si kela kela la yire ma buru ni ma buru Ila ma ra ma ka daru jama o tu si alami o si alami wa tu po modun meji la ya ma bina kibatin pelu salaye lo ri awon arawo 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 mokala mokala o ti si akuro re ma o ti si ma o ti denga pa tori igi ori igi oto oto o wa ni ori ra mokala mokala wo shamsa wa ni komara e po na ati orun atosuba iyen ni ya ati baba re ya ati baba e ro ato un li sajidi allah ori ti won fori kale fun mi won fori kale fun bismillah rahmanir rahim aha idh qala yusuf li abihi ya abati o wa
Omugo. Ile ni ya na pa kelua.
mo wa koko buko bi ba se ni be wa ni wa tori bi ti qurani kale si kale si emi ani wi fo ala no fo ko na inna shaytana lil insana aduwwun mubin abikini inna shaytana lil insani osegbaro aduwwun mubin lil insana mukini jaba isawari okari o ti dari mi awe boji kesinu na te wa o bo ka je nkan bi so ni o ju mo o ju pa wa lo ni dara o ju pa je ma na o su o ta wa lo je o ta wa ni o mu ba de o de awon pa ara wa jo won jo eyi jo jo je wa ni bi bẹ̀rẹ̀ ọkọ rí bí èèyàn ní mẹ́bẹ̀rẹ̀ ọkì tí ó bàjẹ́ ọ̀rọ̀ ńlá àwọn ẹgbẹ́ rẹ̀ wọn ò bẹ̀rẹ̀ ọkọ yí àwọn náà dábí tí ẹ àkání àkání tí a kí olùwẹ̀ ń sàdébí ọlọ́pàá èyí ní mọ̀kámọ̀ nàbú wà kọ́ wá lẹ́nu pé tí ńlọ́pàá yà ẹ̀gbọ́ lè ánà ọmọ pa sùmọ́n ẹ̀gbọ́ ètí ara wọn kọjá kí ẹjá lọ jùyà sí kànga inna shaytana esujariya li insani aduwwun mubin aloko teleni na aba hun oteba wa hun ma nto koko ri ni pe o ki ma loide o ki ma loide to be bo te ba joko ba tó bá jáde pé ká jọ yanjú wọ́n dìde wọlé wọ́n dìde wọlé tó bá wọlé wọ́n jáde jẹ tí bá ń bọ̀ wọ́n tún ká wọ́n tún ká wọ́n fi ní yéṣù wọ́n fa yéṣù wọ́n fa yéṣù wọ́n fa yéṣù wàkàdáríkà yájí tàbí kàrọ̀ bùkà orí tíbú jẹjẹ wọn ọlọ́fẹ́ sá ọ lẹ́sàánù ìwọ́tọ̀ wà láàrin ọ̀rẹ́ tó ní bọ́ jẹ sẹ́ǹtì wọn lọ gbogbo kankan ọmọ bi ẹ wọn ta ọ lọ pa ọwọ kó sórí tẹbù lójú ọtí òrówó mu kókì ọwọ lè dọlà ní pààní náírà ní ọtún wọn sọ iye tó jẹ bàbá olùkọ ìlú àwọn olùsíkà ìta kọ iye kan 175,000 wọn lọ nígbà ẹkọ 15,000,000 ni mo kó kalẹ mo ní ẹ mo ń tí wọn ṣe ní pé kò ní dáa fún ọ. Yorùbá ni tá a bá ń jẹ tá a fi páyà lójú kì í dún yàn ẹ̀yìn lówó náà bá fi kan páyà lójú ibi tá a ti ró jẹ jẹ Nàìjíríà tá a dá a mú ẹ̀yìn ẹ̀yìn kó máa yọ owó bí iyọ̀ ọ̀wọ̀ ó mú dúbìlẹ́ẹ̀dì yọ níbi ká fi yọ owó wọ́n ṣẹ̀ wá kásá ní ẹ̀sìn kó láì yọ̀ mọ́ wọ́n kẹ̀ gbé odidi kan tó wà nínú ọ̀rá àwọn jìn ẹ wá béèrè ṣé bẹ̀rẹ̀ ń na sẹbẹ náà nà sínú mọlẹbí sínú mọlẹbí sẹbẹ náà nà fún àti yà ń jẹ fún àti yà ń jẹ àwọn tó ṣe pé ìrẹ́gbẹ̀ ní ọrùn owó lé lórí wáyọ̀ alèmúta ní ń ta wílì àhádìsì ọba ní sọrí torí sọrí torí ọlọ́wọ́ fi mọ́ bẹ́ẹ̀ sí máa rọ àlá bẹ́ẹ̀ sí máa rọ àlá bẹ́ẹ̀ sàlátọ̀ màkánrọ́ èyí kan ti kúrọ́ káwọn tó ló ń sàlá ń bára lórí àga wọn kí òyìnbó wà nílẹ̀ rẹ̀ gbọ́dọ̀ nígbà máa fún ọ alala alala mo wa lori aga eh o ke wa lele wa yoku a to ba le ke o si fone ye pe wa mo le to pada be mo yi pada be ni aga ti kan le se aga re ti kan se bi ka ti je o je paro ya ويتم نعمته عليك أبي أريد يريكولي
dẹ́dúró ọmọ tá a kọ́ ẹ̀ àtọ́ bá lè ké ọwọ́ ni wà lórí ẹ̀ka gẹ́gẹ́ náà kìmọ́ ní góòlù wọ irọ́ ni ọ̀rí ń pa tẹ́lẹ̀ lọ wà. Ẹni tó gba dé fa wọ́n ti jà o kò gbèsè mọ́gà rẹ̀. Wàyí o ti mú ní mátàwó alẹ́ ìka. Ẹgbẹ́ mi ti ń bá ọmọ rẹ̀ sí. Olóòfẹ́ parí ìdẹ̀kùn lé olórí. Wọ́n tó bá ti rí pé olóògùn ni ọ́. Má lọ rẹ̀ pẹ̀lú àwọn olófo. Túláàsì kọ́ lọ̀rẹ́. Túláàsì kọ́ ọ̀rẹ́ ìbútọ̀ ń bá rìn. Tó bá máa fọ́ sẹ́yìn. Dọ́gbọ́n ìyá lẹ̀lẹ̀. Má dọ́gbọ́n ìyá. Oníjọ́ débítọ̀ lọ. Iwájọ́ ń segbẹ́ ìwọ nìkan lọ́kọ́ ọmọ ọkọ̀ wálé ọkọ̀ rẹ̀ sì gba tiẹ̀ àwọn àròjọ́ fún àti àmẹ́mà ṣe nàbì àti ọ̀rẹ́dẹ̀ àti márì wọ́n nìkan lọ́kọ́ lára rẹ̀ wọ́n kàn yọ àdébù ọkọ̀ rẹ̀ fún ọ ni wọ́n ní wọ́n mú ṣe wá kìdá àdébù látòrí bẹ́sẹ̀ bí ìbá ṣe gómìnà ní ògbẹ́ ọ̀hún ṣe rojọ́ ẹni tó fẹ́ fún ọ fún àwọn tí ò lọ́kọ̀ o mẹsẹjì ẹ má gbé wọn rìpláì rẹ ó yẹ kọ bí ẹ pé bóò lẹ ṣe é ṣe tí sẹyìn ní ẹyin tí ẹ ti ju sórí igbá ẹyin obìnrin fẹràn kẹ máa kásá ọrọkùnrin ti ń dààmú ọ sì wọlé ọ ti sifá ọ ti sigbọn fi tàbó ọfẹ máa fi mílíkì wẹ àkàtúwà ní kọkọ yìí sí yìí ó ti jẹ sàárì kọ máa gbàwẹ ká lóko ọjọ kọjú sí kọfẹ tọfẹ kọpalẹ yẹ kẹyàn kẹmẹ. àbí àwọn náà tí ìgbà mẹwàá yìí ó ti ra sọdún rẹ òun ò sì tí ra ìgbà náà wọn bá nìkún wa wọn ló kó ẹgẹ ní ńdá ọwọ rẹ lè bí àpáta tí wọn rọwọ ni níbi tó ti náwó lọ. wọn ò mọ̀ gbọ́ ṣe ń gbọ́ yí báyìí kìí ṣe pé ìyẹn orí tó dáa ẹfinú wẹrú lẹfi jẹwọ ẹnu yín òkú ẹnu yín òkú ẹlòmíì tí ń kàwé lọ́lọ́fà ẹsùn fẹ́fẹ́ nínú nílẹ̀wé gbẹ̀nẹ́wà kọ́ pé tọba ti jáde tẹ́ o owó ọ̀kadà ló tọ́ sọ́kadà rán lára owó àìmọye ti ń ṣe ọ̀kadà tó lówó ju ẹ tó kàwé rẹ̀gẹ̀rẹ̀ lónìí sìgbówó sì ní ká ti lówó ni ká ti lówó níjọ wọn láwọn ló kàwé mo ní òwò náà kà ìwé wò lè ní o kà ìwé wò lè yín kà ẹjẹ àjọ máa ń náà ẹ̀yin tẹ́ ń fi pàṣẹ́ntéèjì náwó àti ní tí ìgbà ti kẹ́tìkẹ́ tí ká ń na mọ́nà ti fún mi káwọn ní tí ó tó sì ní mèrè jọ kò sí ló ń sálárì ẹ̀ lọ́dún tá a bá pa sálárì ẹ̀ pọ̀ lọ́dún kò tí ì tó 1.5 million tánà àti oṣù kejì kẹrẹ ní musẹ ọjọ kan péré nù àti ìwé ọjọ kejì àti ìwé ọjọ kẹta njọ àti bẹrẹ àwẹ nwúrò kékeré ni bóyá lọ wí jẹrẹ. wáyé o ti ń mú ní mátàwó alẹ́ ìka wà á là ìyá búba. síbẹ̀ dáná náà wọ́n ní kí ọkọ mọ̀ fẹ́ mi àtúnyàrí tí a fẹ́ mi náà ń tó ń parí ẹ nísìnyí. Èyí tó pẹ̀ pọ́njọ́ náà nígbà ọkọ̀ mi ní màá ká ìmọ̀ àwọn ọkẹ́ náà rọrùn. Bẹ́ẹ̀ni ló dá fún ọ. Jàmá àṣẹ bàbá rẹ wá ń kọ́ lọ́gbọ́n sínú ẹnu rẹ ẹ̀yìn ọkùnrin náà ti fọ̀rọ̀ lọ jù kò jẹ́ débi tẹ fẹ́ dé báwo lọ fọ̀rọ̀ lọ. Ọrọ ìlẹ̀kẹ́ ní mo gbó ìkejì ń mutí ìkẹ́ ń ṣe ṣìná ìkẹ́ ń ta púùlù kíníkà bẹ́ẹ̀tì ìwọ nìkan lọ wá ní láárí wọn ṣe ń kà ká lọ́rọ́wọ́ ọ̀fọ̀rọ̀dọ̀ wọn wọ́n fi ayé rẹ̀ ta tẹ́tẹ́ ọ̀rọ̀ yín ò gbọ́dọ̀ délé ọ̀rẹ́ ẹ̀ ta ni ọ̀sẹ̀ má mú adébí tó wà wọ́n fò lè pa ọ́. wọ́n ló burú jáde fún wọn ní káàkiri tù sáyé rẹ̀ dáná ni wọ́n lọ bí yé mi. wáyé o ti mú ní mátàwó alẹ́ ìka. ṣé
وعلى أهل يعقوب. أنا بس أقول لك I'm going to go to the house. Mo la abe gada to da
sẹ́ni gbogbo ibi tó ní omi ilékò wọ́n sẹ́ pakolé lórí lọ́sẹ̀ wọ́n máa ṣe shifting ẹ̀yìn kan sùn lọ́sẹ̀ ẹ̀sánwó gbogbo pàdítà ìlékò olèwésì wọ́n ti da kótókótó irú ta ìlékò ilé oorun ni o mama rẹ́sẹ̀ wọ́n tàn án ni wọ́n tàn án pé ọ̀rẹ́ ẹ̀ tó bá ń sọ fún wa pé boyfriend tó kódà ń máa fóònù 150 tó fi ṣe shopping ṣe lórúkọ ọkọ̀ ọ̀tẹ̀ tí fún ọ ní 40 kọ́ ilé ní 5 lọ́nà torí kúrò fún wa ni ó ní ń bọ́ ọkọ̀ ọkọ̀ ò bọ́ wọ́n máa bọ́ ọ̀yẹ̀ arídúró bí ẹyẹ ilé báwọn yóò tàn án pa nípa tàn yusufu wọ́n tàn yusufu àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń lo ète fún ète tó rẹ̀ ń lo fún ọ lónìí tomi náà má dùn kíláàsì a lọ rí ọ̀gá yóò fún wa ní máàkì fún wa máàkì ọ̀níwájú ọlẹ́yìn kẹ ọ̀nẹ́tọ́ lè fi rà á bẹ́ẹ̀ni lè sọ sí ìsìn ẹkún síbẹ̀ bẹ́ẹ̀ni ló wá tàn ọ̀gá náà tún wá tàn kò mú ọ̀nà bí pa ọ́fíìsì náà ló ti yẹjú ayé rẹ̀ ọ̀ padà rí pé rẹ́ẹ̀dì lẹ́bi kan gbókò rẹ̀ lọ́rọ̀jọ́ tí wọ́n máa sanwó rẹ̀ ìwọ́n bí ìbá ṣe kọ́ ọ̀mọ̀wé wọ́n ṣe fi abẹ́ẹ̀kì ọgọ́gà fà á tí kò fi gbọ́ ni pé ó dá ààrẹ yẹn mọ̀ wáyé ẹ tún náwó sí fún mi àmọ́ kó lórí ikú yẹn mọ̀ máa kì í ọ̀lẹ́ tó láṣì fò tí mo bá fẹ́ yan ọmọ kalẹ̀ tí mo bá nù wọ́n ń gbọ́ ọ̀nà ìwà ni wáá sí ọmọ yín ẹ ti fẹsẹ̀ kókò ẹsẹ̀ ọmọ yín wọ́n ti lọ yọ èyí ló tọ́lá tẹ́ ń gbowó tẹ́ ń gbọmọ sukùlù ẹkún tẹ́ ẹ̀kọ́ ọdún létí ẹ̀ ti jáde ìwé la ní ẹ̀kọ́ wọn ọmọ tálíkà lẹ́lòmíì odidi ìran ní tó nìkan bẹ́ẹ̀ bá kàwé ọ̀ràn bẹ́ẹ̀ bá sì lẹ́wọ̀n tẹ́ kọ́ tó páàsì ọ̀ràn kọ́ tó kọ́ tó lọ wájú ọ̀ràn bẹ́ẹ̀ sì gbowó ni ẹ̀ tó rọjú kẹ́kẹ́ máa wá ẹ̀ wá ń fowó ẹkún tọ́ ọmọ tí bọ́ọ̀lọ́mọ́yọ̀sẹ̀ ní sunkún ẹ̀ tún wá dájú ọmọ pọ́lì tẹ́ kéré nísì àwọn ẹ̀ ògbó mà àwọn ọmọ ẹ̀ ògbó mà àwọn bẹ́ẹ̀rẹ̀ ní wọ́n pọ́lì nísìn yàtọ̀ sí pàtó àwọn ìyá ìyá wà bẹ́ẹ̀ àwọn àṣewẹ̀rẹ̀ àwọn ìsàn gbé ọmọ tí wọ́n wọ ní yá àwọn làbọ̀ ti jáde lọ àwọn àwọn sì ìyìn ìdẹ̀ wá wù ọmọ tí a ti dúró wọn ọwọ́ ńlá tè ọ̀nlá ètè sọ àwọn kéékèèké ayé rẹ burú wọn ti jẹ tó dùn sáájú fólì wọn padà wá jẹ tó kan ọwọ́ aṣọwájú náà lẹ́tọ́ráṣì wọn ayé rẹ bàjẹ́ ojoojúmọ́ ẹ máa ti mọ́tò rẹ nínú ọgbà wọn ti gbowó ọmọ tí òye kọ́ gbà orí rẹ ti dà fún ọ. ìwọ náà ní iwájú ọgá àwọn sọ bí kúrú sọ. ee tí a nù ó mà dẹgbẹsẹ rẹ bẹẹ ní iwájú ọgá ó mà dẹsẹ ara mi bọọlù èmi ò mà ti pa iná kọ́kọ́ lẹ́ ń lọ àwọn ọlọ́dún náà wà bá bẹ tí wọ́n ríṣẹ́ ó lẹ́ yín wá lọ ṣèbọ́dọ̀ kú ti mú wa kẹ́lọ́ tó lẹ́yìn wọn ló kù. tí wọ́n gbọ́ ẹ̀ ń gbọ́ ẹ wà ní kíláàsì abẹ́ sí àwọn lè sọ tí ń jáyé fún yín ebi ni àwọn ẹgbẹ rẹ bá dọgbọn yusufu gbà láti tẹlé wọn. wọn yóò ti ń mọ ní ayé máta wú aláìka wàhálà àlìyà kúba kàmá àtà máa àlàbàwá ìka mi hàn kọ àbúlò bàbá rẹ méjèèjì ìbọrọ yìí máa wà ìsàhà pọ̀. inna rabbaka alimun hakim laqad kana fi yusufa wa ikhwatihi ayatun lis-sa'ilin idh qalu la yusufu wa akhuhu ahabbu ilayya ila abina minna amma wa ikhwati yusufu atama ya rabbuni amin kun ya amin bunyamin wana na osubo mbo awon baba wa feran jo ayoku lo feran nti ma da leru de boy da leru nu
tí ma bí ọmọ tó pọ̀ ẹ má jẹ fẹ́ fẹ́ ju ọba tí ń jẹ kúrò àti ẹbá níyàwó tó pọ̀ má jẹ fẹ́ fẹ́ ju ojú ọlójú tó bá fi hàn bẹ́ẹ̀ kan lọ fẹ́ràn jùjù ju ìkejì ó pa bí ò bá pa ilé rẹ̀ ò ní tó rò wọ́n sì dín ẹyin fún ọ ìyàwó kan ní kárí jẹ ọ̀fọ́ ní etí ọwọ́ àpèkejì wá gbé ẹyin jẹ ìfi máa ń fa ọlẹ́ ọlọ́run lọ ẹni méjèèjì ní ọlọ́run ẹyin tẹ níyàwó tó pọ̀ tòótọ́ èèyàn lè pín ìfẹ́ dédé ẹni kí ló dé obìnrin lójú àti fúnra wọn lọ tó bá ra sọ fún wa dédé tó ra bàtà ìfẹ́ ò sí pín dédé ìka lóbìnrin míì obìnrin míì sì lójú àánú tó tó bá rí bẹ́ẹ̀ ìfẹ́ rẹ̀ náà jura wọn lọ ṣùgbọ́n wọn fi hàn yányá kí wọn ra máa dọ́gbọ́n fi orúkọ ojú ṣe é òsèlúkùn fọgbọ́n ṣe é wọ́n bẹ̀rù ọ lẹ́yìn obìnrin oṣù wọn kọ́ bímọ fún ọkùnrin tí wọ́n jèrè ọmọ ní ọdún ọ̀nà ránù wọ̀nánù àwọn oṣùbàrà tó hàn wọ̀nánù jamaa oṣùbà jamaa àti jula rẹ àwa sì jẹjọ àwa tán sí méjì ni àwa àwa pọ̀ ní tiwa ẹ gbọdọ ara báyìí àwọn méjì péré ẹjẹ ajẹmọrun ẹjẹ ajẹmọrun ká jẹ ju bàbá wa lára wọn. iná abáná làfihàn bọlá lè mọ bí. ọ̀rọ̀ tí mo sọ wá jáde ó ní bàbá àwọn gbọ̀ ẹni àánú ní bàbá àwọn ọ̀dà àánú ló wà ọmọ wo ló lè yanu búwa bẹ́ẹ̀ ó kọ̀ yá rẹ ni o kò kọ̀ yá rẹ ọ̀ tó kọ́ bàbá rẹ ìyá rẹ ò ní sọ tó ń ṣe jẹun kọ. Nyorodó délé fún ọ. Ọmọ tó lóun fẹ́ gbíjà ìyá àwọn lọ́dọ̀ bàbá àwọn. Òfò méjì lọ sí. Àkọ́kọ́ ìyá tó agbójú lòun ní jèrè ẹ. Ọ̀tún wá ní jèrè ara rẹ. Ẹ̀fì ìyá àti bàbá yín lẹ̀ tẹ́ bá ń jà. Ṣé dáadáa sáà méjèèjì. Ó sì burúkú jù ẹ̀yìn tẹ̀ wà níbí. Tó lè gbé bàbá yín bá ti gbé wàá dàdé. Ẹ wà kó lọ́ fún ya yín. Ìyá yóò máa rán ìfọ́ tí mo. Ìyá ń lu bàbá níwájú ọmọ wa kéré yín lẹ́yìn ẹ pa mọ́ mi. Ike bàbá jẹ ọmọ òfò. Mo fẹ́ fún yín ní ọ̀rọ̀ Yusuf ni. Bẹ́ẹ̀ni, a gbọ́ bá mi. Ó ti wà nínú problem. Ilé ọ̀sẹ̀ gbé fún mi. Mọ̀tọ́ bá ka ẹ̀wọ̀ sùúrù ní ìpàdé. Sùúrù ní ìpàdé. Bọ́ọ̀mù ọbẹ̀ wọn ní rí àdẹ́wò. Ọ̀rọ̀ àdẹ́wò mọ̀lẹ́bí. Ta èyí ṣe tó ọkàn nígbà. Wọ́n sì ta mi sáwọn èèyàn lágbá. Bọ́dọ̀ wá. Lọ sí sọ́ọ̀rì fún ọ. Ẹ̀ńtà ni ògbádùn. Wọ́n sì wá padà ń gbà wọn ní ògbádà. Àgbàdo tó gbádùn náà rò. Kò gbọ́ Bó lọ wíjì ni. Òkútùlú Yusufa. Jẹ̀mọ́. Jẹ̀mọ́. Ẹ tẹ̀lé mi. Púrọ̀ mú wá dé. Ó dé. Bìtẹ̀ wọ́n sọ bí sọ̀rọ̀ ni pé ẹ pa Yusufu. Ẹ pa. Bàbá àwọn àwọn fẹ́ kó sunkún. Àwọn fẹ́ pa lẹ́kún. Àwọn ò sì ní nà ó tún fẹ́ràn àwọn ó pa. Àwọn ó pa. Ọ. Ẹ mú kúrò lọ́nà. Ẹ mú kúrò lẹ̀. Jẹ̀mọ́. Ogun mọ̀lẹ́bí bẹlọ́tọ̀ ogun mọ̀lẹ́bí kéré sí ogun ọ̀rẹ́ sí ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀ ti tún náà sílé fún jìnnà jìnnà wọ́n tó mọ̀ pé ọ̀tá ni wọ́n mọ̀ fi ní wínú láàrín yóò ti rí ọ̀tá yányá mọ̀lẹ́bí táwa ti gbé dé ọ̀tá kété ọ̀tá kété family meeting ló máa pa ẹ̀ pọ̀ ọ̀rẹ́ náà máa dì ká ọ̀ fún ló jẹjẹ ọ̀ fún ní tí mu ọ̀ fún lásọ̀ pé kó dà aṣọ rẹ ní. Aṣọ rẹ ní. Tí nǹkan bá ṣẹlẹ̀ olùrọ̀ ti sáré pé. Olùrọ̀ sáré pé. Bọ́ọ̀mọ̀ tún náà sí ní fúlò. Yóò tún mọ rìkọ́ọ̀dù ẹ. Yóò tún mọ fi ránṣẹ́ sẹ́ni tó ń bá jà. Ọ̀rá nù. Ọ̀rẹ́ nù. Ọ̀dẹ́ mi já lọ́nu mọ́tò ká lọ sọ. Ee. Ìyáko mẹ́ta yóò tù. Yóò tù. Àwẹ̀ tó ra ṣùhùn àrùnà. Àbíkẹ́ kẹlẹ kó nù ọdún kẹlẹ kẹlẹ sọsọ mi tí o lè má nàá má. Ya hadula kó wá ní o àbí kàn. tẹ bá ti ṣe bẹẹ bàbá yóò lè kọjú sí. kọjú sí. Yusufu ti wò lè jó mà. lè jó mà. tá a bá ti parọ́ nù tá a má lè mà.
baba wo ni ri ma awa ni o ma ri awa lo ku ti o ma ri e wo ro gun o ma le bi e ma le bi je ni ru e te ni ru e te ni o ma do no te si fe pa te fe pa ah o ni kari bi lo o ni kari bi lo wa takunu min ba'di qauman salihin baba ti pata nese baba pata baba into de da e do ma da loju e do ma da loju e mun so ba mu qala qailun minhum ana ka wa ta no ya uza la taqtulu yusufa kun ya ma ja faida ma ja faida ku ebo yi te so nsi gadu kawa pa kapa ma ja pa ja pa wa aliquhu fi qayabati jubbi nta se ni pe ta se e ja na ju sinu kanga junu kanga jibrilu jibrilu o ni bo lo se ma ran se to o ni se meta kan be tolo ran to ni la ni la o ni se akoko nto ti o ji yusufu si kanga tọlọrun sọ fún pé ẹ ṣẹńjá tí ibrahima ti sọ sínú náà sọ sínú náà tí ọlọrun ní ìsìn máa lọ lọ tẹwọ sí iná gbọdọ tó gbọdọ jó ó ní ẹgbẹ tó ń sá tọ́nà ti pọ̀ jù pọ̀ jù ẹ̀kejì ẹ̀kejì níjọ́ fẹ́ dúró ìsìnmáyínà lọ́rùn náà dúró lọ́rùn tí ọba rẹ fẹ́ pa á tọlọrun ní ìsìn ọbẹ̀ wọn gbọdọ̀ ká lọ́rùn ọbẹ̀ wọn gbọdọ̀ ká lọ́rùn tó fún fèrè kó tó débi ọbẹ̀ ara níhun ara níhun jibiru ló tẹwọ sí ọbẹ òfin ara ọbẹ òfin ara ẹlẹẹkẹta ẹkẹta dọtẹ yusufu sí kanga sí kanga tọlọ ni tó bá yẹ kan omi ọsàgbàpọ ọsàgbàpọ máa lọ ní ìsìn máa lọ sí ó wá tẹ ìyẹsí báyìí tẹ ìyẹsí àwọn èèyàn orí wọn rò pé ló kanga ló wà omi ò sì kálá ò sì kálá ẹ tọ́lọ̀ wọn ò ní pa ayé ò lè ti pa wọn ò lè ti pa. Yàrá ìta pínpín ọgbàrún ọ̀sà yàrá tí. Tẹ bá ti dunu kanga, a ti tura fo padà gbé. Fo padà gbé. Ẹ̀ẹ́kùn tó ń fa àìlè. Kábọ́lẹ̀ ti gbà pẹ́pẹ́ pọ́lìṣẹ̀. Ẹ̀sọ́ nù kanga. Ẹ̀sọ́ nù kanga. Má ké wá. Kọ́ ni bá a gbádùn ẹni nìkan. Nẹ́ẹ̀bá gbàtọ́ wà á ju kanga. Ó ju síbẹ̀. Kanga kọ́ bá nu jẹ́ bí ntẹ́ ṣe fún. Jẹ́mẹ́ ní kí ni ẹ ṣe fún? Wọ́n ní kó bọ́ra rẹ sí òhò. Wọ́n ní kó bọ́ra. Wọ́n bí yé. Ẹ tún aṣọ lára mi. Tún aṣọ lára mi. Bí kan ṣe yọ, bó ṣe yọ ọbẹ̀ mi. Yọ ọbẹ̀. Olùtọ̀ bá bọ́ sọ, ó du ọlọ́run. Ó wá faramọ́ kó bọ́ sọ. Faramọ́ kó bọ́ sọ. Wọ́n á dorí kodò báyìí. Dorí kodò. Àwọn agbà aṣọ lọ́rùn yẹn. Agbà aṣọ lọ́rùn. Wọ́n sọ sí òhò ọmọ lúàbí. Ẹ dákun, kí ni ń dùn inú mi kẹ́ máa rìn òhò. Àsọ̀tí afẹ́ gbàdá rẹ̀ nìkan ti ń sunkún. Ti ń sunkún. Bí wèrè ká tọ́jú wèrè, bó ti lè wo sí rẹ̀ tó yóò dàkan bojú ara. Dàkan bojú ara. Ibi tí ara ní ìdè. Yóò dàkan bo. Yóò dàkan bo àyà. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin yọ́lẹ̀ ní ìsìn. Ẹ̀yin yọ́lẹ̀ ní ìsìn. Ẹ̀yin wèrè aláṣọ wọ̀nyí. Bẹ́ẹ̀ni. Àwọn bòlòró tí wọ́n yọ́lẹ̀ gan, wọ́n ti ń borí ní ìsìn. Wọn ò tiẹ̀ ṣe má. Wọn ò ṣe má. Ìbàdàn ti wá gbòòrò tó ti kókó nù gbé. Ẹ̀yin ti gbàṣà lọ́wọ́. Ẹ̀yin ọkùnrin náà wá kásà. Kásà. Yóò wọ níkà láti ní ife pọ́nì. Níkà lásán. Ó tó ìdí tí mi ń sakọ ìfọlọ́gbọ. Àtàwọn ọlọ́ gẹ̀gẹ̀ kú. Bẹ́ẹ̀ni. Tó yìí yọ ní gbogbo ìgbẹ́kọ̀ àṣòkòtò bẹ̀rẹ̀ ìdí. Irun bẹ́ẹ̀ wá pọ́n. Kò dáfíjú ẹni tí ì wẹ̀. Bí ma ṣe fẹ́ràn pẹ̀lú obìnrin kojú yín fọ́. Kí lè wọ́n lọ́dọ̀ tí irun bí ìdáhùn. Làpálàpá parí gbogbo bàárà di rẹ̀. Làpálàpá. Mo máa ń fakọ́ gbé sákọ́ jìyà. Ẹ̀yin ọkùnrin ọ̀pọ̀. Wọ́n ṣe ní làpálàpá náà. Ara wá sí pẹ̀pẹ́. Ṣíbẹ̀ fún sákọ́. Yóò ṣe lé tiẹ̀ náà torọ́bì òní kan ṣe máa. Ẹ tí ò yẹ kó rọ́bì kan mọ sàdúrà fún kó tó rí ìyàwó. Lẹ́tọ̀ bá fọ kọ́ méjì lọ́rùn. Méjì lọ́rùn. Bunch of business people. Bunch ni wọ́n méjì. Èyí wà very useless. Ṣé èrò yìí nà ń rí mọ́? Èyí tó ti pa.
pa ko bi ki yam ki we iwe iwo ko de ju benu kan de nu enu de ti meri ti meri lo npe nu sa fun eh to be ni de nu bo de na si o bi ya ni e ko ni de ko be nu ni o ro ki se ko ku e ko la ko bo nu ọdún kò gbọ́ jẹ́mọ́ ẹ̀ nínú àwọn kò dàmọ́ ẹwọ́n gbẹ̀sọ́ lẹ́rẹ̀ ẹ máa wò ya wọ́n ti kọ́kọ́ lù ú tẹ̀lé pa àwọn sọ sí kànga mo ń sọ pé mí yóò gbàgbà yóò rí wàhálà ni o mo lè ti mú ọ̀rọ̀ ìwádà náà yìí o wọ́n ju kànga wọ́n ti wá ju kànga dá wọ́n tọ́ nìkẹ́lẹ̀ fún ma sọ ẹnìkan wá ti gbọ́ pamọ́ na kaba travel bo aba na kan mo mi won na ba sikan ga bai yusu ka di wa kan ga ni bi ma na sin pa bo azu kenu do ba de eya e ko le ba so lo de ke le to ko pa ma ti lo so o da ti yo ma ti yo na ba ni e ta wa eru wa ni eru wa to sale to sale a mo ka ga lo bo si a bo ise eru wa o ko ni emi a ka so be ta ga so ni o da ru yin ni jama eye da ya da ye jo bẹẹni tí ó pa ọba ti kọ ọmọ náwó òkè yẹwò lábẹ aṣọ ìfìlẹ lọ ọba ẹ wọn bẹ owó ẹ ọ̀nà ìtàdà ikú ni ó gbà lọ ikú náà sì ni ó gbà tó bá ní sùn nígbà yàrá báyìí yóò gba owó ẹmí rẹ tó wá bọ yóò sì wúni pé tó wọn bá kọ̀ọ̀pláì wọn pa òun. ilẹ̀ ti ká ọmọ ọ̀yà rí fún lẹ́bi ibi fukun lo ti gbọ ni buutu ọyàri kilọ ni orikiri ọsẹ ilé ọjọ bàbá ìwà títà ni à ń tẹ́lẹ̀ wọn láti pa ọ jack knife ń bẹ lọ́wọ́ wọn ibi ẹ̀dọ́ ni wọ́n ti gún ọ wọ́n kẹ̀jẹ̀ sí ọlọ́run ọkàn máa dúdú ni. Wọ́n dá mi náà mọ̀. Ní ẹbá ní àwọn fẹ́ ta. Ẹ tẹ̀lé mi. Yusufu ní ẹ tà mí. Ẹ tà mí. Bọ̀dá. Bọ̀dá. Bọ̀dá yà Húsá. Ẹ̀yin bọ̀dá. Ẹ fẹ́ ta àbúrò. Ẹ tà mí. Ẹ̀yin mọ̀lẹ́bí. Ẹ fẹ́ ta dùn náà rà yín. Ìyá dúró síbẹ̀ yẹn. Dúró síbẹ̀ yẹn. Wọ́n sì náà gbádùn ọ̀gbádùn ló tọ́. Jogo ka lele ka gbe lo wa be o jogo si be o se be de ko ran ni wa amuri ya amuru nahi wa amuri ya amuru nahi e o pele to ko ya ko ko ati o ba le mi la ti ba pa so lo woro go ni o ko la bi amuri illahi fa hukum bi qudrati ti ba ki si wa lo ni e bi ki so ro mo men ẹsìn ní òkú ọ̀rọ̀ ẹ̀yìn tẹ̀lé méjì pé kí ni òkú ọ̀rọ̀ òkè ń bá sọ̀rọ̀ lọ́wọ́ mo ti ń bá tó jùlọ sọ̀rọ̀ láàrẹ̀. ọkọ lọ bí amúrí láàyè fáàkọ́m bí kò dára tí. ẹ bá yóò bá dábìá ní sọ́fọ̀. wà á mọ rí ya amúrò láàyè. tẹ̀mẹ́ ẹ̀rí kí ni wọ́n á dùn ní yusufu jù. wọ́n ta ni owó jẹ́bútẹ́ owó bíntì àwọn mẹ́wàá ni wọ́n kápẹ́lẹ́ wa ta èèyàn ní 20,000 naira àwọn amú 2,000 wọ́n níbi tó yẹ̀yẹ́ dé àátọ́ olówó tí ò níye àkẹ́ta ọ ní tàkùtà ní ẹ bá ta ẹ wá wo tó ṣẹlẹ̀ títà tí ẹ wá ta àwọn tí ẹ wá rà á bẹ́ẹ̀ sọ wọ́n mú lọ dé ọ̀rọ̀ tí mo rí ní ẹ̀ ń pàdé lójú ọ̀nà ayé bá ń fún ọ ní kan àṣẹpàdé bí wọn ti ta olè lé wọn sọnù bẹẹ bá ilé jẹ kí oríire lé yóò kú ọ̀làgbọ̀lé àbí kọ́ bàbá yìí ṣe mẹ bẹẹ bá dààmú ẹ níjẹ ẹ tí ẹ bẹ ní tọ́lọ̀ ń bọ̀ mọ́ ẹ náà
ne ba ta yesu fun an to ra wa gba run lojo ni na be o ja ma ya lo ni ma ya an no ri na ri yesu fun o ni na won ta fun baba yi be se ta ba yi won kan ki lo si pada ni lo si pada ni yesu wa da fi da fi bo ba se bo ba yi agbara bo ba ni agbara bo ba ni me wa o ba won o si de ko ko le ta putu ta putu ese no we ni eh o ma wo ba ko na ma ko ro je o le mi Yusuf o ma Yakub Yakub o ma Ishaq Ishaq o ma Nabi Ibrahim o ba ka ti ba ni ko ti ma o le bela fun mi o lo ma ah o le si lo ma o si lo ma ya ma yo na ni o lo ni yawo 20
Paul lo si wa na ma je se ko to su e mo o to ka de we won so so o to ka de we won o to de lo palace e wa baba to re ma he wa ba he ma omo lo ya yi bai omo lo fa e bai o to ka ba ko o to lo su e won ha me ba le ti de lo la e ko bo se su e won khairu zamani فلا يجيء بسرعة يا جماعة بتاعك بتي بني نعم بقولتي وبعدا كي واقيا كيا واقيا كيا أنت ما أنسولك كوجا أنتو دبي تودا أنتو دبي تودا وتو بجوم بس دبي تودا أوبا دفني واقي سولو دفني سعي ولبيض صفا يصير يوما ديكا ojona ni ma re ti ka ma kaju e ma kaju yo se malale inu yo se malale inu e bere ida